Olorin Oba ti si ori logo Oba ti o fi awon ti o fe Oba ti pari won ninu ajo lo ti awon ore won mo re to wa Olorun oro te wo pa ore won yo de un ko de ke si o to this is see ya si wa di si Oluwa ye ko ri ako re gba nítorí pé wọ́n mọ rẹ wá tinútinú wọn tọkàntọkọ wọn ìbànújẹ́ orí ojú mi ẹ̀rù ní ìpínlẹ̀ rẹ̀. I pray by the grace of Almighty God God will bless you in return because you have shown up this year by the grace of Almighty God next coming year you shall not be found wanting. Any sickness that don't respond to medication shall never visit you. You shall be well with your home. Goodness and mercy will follow you. In Jesus' name I pray. Amen. Let it praise our authority of the Father, praise of the Son, and the anointing of the Holy Spirit rest upon you. Bless you mightily. By the grace of Almighty God, next coming year, we will come into good testimony. So shall it be. In Jesus' name I pray. Amen. Amen. In Jesus' name. Praise the Lord. Hallelujah. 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 Hold on 1 second. The last time I checked, God is God. Hallelujah. God is God. And when you are coming forward with your thanks offering, why is it so hard for you to dance? Our authority, they are sweating. And they are praying so hard, you can't even offer things in your name and shake it. Hallelujah. We are turning it around. The next normal is going to be C&S, Love Divine Church. C&S, Love Divine Church. What is C&S, Love Divine Church? If you don't want to be, come on, let me teach you follow, teach you who follow. Ẹ̀kọ́ ẹ̀gbẹ́ bọ́dì ìfọlọ́run tàbí tó lè fún àwọn ọkọ̀ tí mo rí tó ń tọ́jú ayé tó rí. Ìṣẹ̀lú wọn pẹ́pẹ́ ìlú wọn wá tó ní pẹ́pẹ́ àkọ́lọ́.